Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel. Bàbá ń ṣe náwó bàbá ń ṣe pàtí bàbá tí èèyàn o ìrùkọ Gaji ọ̀gá mi olówó ọ̀dà Gaji ọkọ ìyàwó Gaji ọ̀dà. Bàbá ń ṣe ìnáwó bàbá ń ṣe pàtí bàbá ti réyàn èrò kọ́lá fẹ́ ogún lẹ́la bàgàmì àlàbí ẹ̀yìn lọ́mọ ọ̀tọ̀ láyé rò ọ̀tọ̀ láyé yàn Bisola Badmus àdúgbò ọmọ padà mọ́ sí àwọn èèyàn ti wọlé ṣe o Oluomo ti ṣẹ́rí èèyàn lábí Pasuma Oluomo ti ṣẹ́rí ọmọ balógun dodo bàbá tí ó ṣe é jí pé èèyàn ti kúnlẹ̀ ra bàkà ọmọ òṣèlú Oluomo bá ń tọ́jú àríyọrí mi náà ẹnu ṣe èèyàn precious gold àríyọrí ọ̀gá rẹ̀ ọ̀là ẹ̀ka ọkùnrin bá so ogun kẹrẹ ilé kábàásì ìdíje Gani omi ṣe ọmọ bàbá ń wọ ẹ̀ Gani omi ṣe Gani ugaba kọlọmba ìṣànú ẹsẹ gbogbo ìgbà tó bá lè ní ayé òwò ìṣòro. Gani ugaba kọlọmba ìṣànú ẹsẹ gbogbo ìgbà tó bá lè ní ayé òwò ìṣòro. Jọkẹ́kù kẹrẹ yóò ṣe wọn ńlá ó ṣe kúnyán láwo Jọkẹ́kù kẹrẹ yóò ṣe la. Gàbà ọ̀gá kan. Kùnyàn lákùúkà èèyàn Adébọ́lá pọ̀ ọ̀ṣun abẹ́bí ọ̀kíun ọmọ kọ́ọ̀lù tí èèyàn ńlá àlìmọ́ ló ṣe òdi ọmọ ìfà sí ọ̀rẹ́sà ìbò kíní àríkì ilẹ̀ ní àríkì ìgbé gbogbo plc èèyàn jí sọ̀rọ̀. Ọlọ́fẹ́ sáà ń ṣe bá a ṣe lọ́tọ̀ ń gbọ́ ọmọ ẹ̀ wá náà mi là àgbàtà kún ayé wa dá bàbá ọba ayé náà wà dá wàá ṣáà tún máa gbọ́ ayé wa dá ọkùnrin bá so wàá tún máa gbọ́ ayé wa dá ọkùnrin ó pọ̀ no space wàá tún máa gbọ́ pé bàbá ìyàwó Ajíbọ́lá Pasuma ní pé èdè wà á ti máa gbọ́. ọlọ́pẹ́ náà ìgbé Olúọmọ ó pọ̀ ọ̀gá kan. ló bàbá ní èmi pàṣẹ wà á ti máa gbọ́ pé bàbá ìyàwó Pasuma ní pé wà á ti máa gbọ́ òun gbọ́gbọ́ náà òun gbọ́gbọ́ wà á ti máa gbọ́ bí wọ́n ṣe sọ òun sọ́sọ́ náà òun sọ́sọ́ wà á ti máa gbọ́ o pẹ̀lú gbọ́gbọ́ màlúù gbọ́gbọ́ o ọ̀la bí ó Pasuma ìwà àti ẹ̀sọ́ wà á ti máa gbọ́ kò lè pọ̀ lójú olè kóró fẹ́ kí igbó ni ṣé kò pọ̀ lójú ẹni kò lè pọ̀ lójú olè náà kóró fẹ́ kí igbó ni kò lè bá a tún hàn alábí bábá wọn bá wà á ti máa pẹ́ gbọ́gbọ́ náà ń gbọ́gbọ́. ẹni rere ní gbowó ọpẹ́ ọtí mẹ katapila òkè láwà. ó wá ní. wà á ti máa gbọ́ pẹ́ nígbà pẹ́ máa lò ó ṣọpẹ́ wà á ti máa gbọ́.
òkè láwa. Awalẹ̀ òkè láwà. Ayé yẹn dà. Ayé wa dà. Bisola Badmus. Adóníyàdé ìhòòhò àdàmọ́sí. Wọ́n láwọn ọ̀dà máa lè ike mọ̀ ìṣó. Ògo kálẹ̀ ọ̀gá. Àyìndé ọ̀dẹ́ Mùsùlùmí mi ọmọ àkùtàn ìyá ọmọ. Kí Olúọmọ lóṣòdì tó jọba bòmí lọ. Àfọ̀bàjọ ni Mùsùlùmí Àyìndé. Òkè ló wà. Kí Olúọmọ Mùsùlùmí Àyìndé òun ṣe wọn àfọ̀bàjọ. Ọmọ Jagaba. Ọmọ Ifá Èkó Ifá Nàìjíríà. Jagaba Mùsùlùmí Àyìndé o. Àyìndé tọ́jú nọ́mbà 2 dáadáa ikú dẹ̀lẹ́ tì mí ikú ni kì í ṣàrùn ọ̀pàṣọ. Máa tọ́jú àpótí owó ní ìhòòhò oṣù tàbá ṣègò bàbá ibùté àjàlùpàdé ní ìwọ̀n pé tàbá ṣègò ẹ̀tọ́jú sáré àgógógógó ilẹ̀ gbogbo sáré àmì àpì belated birthday sáré àgógógógó. Àjẹwà mo kí akẹ́sọ̀rọ̀ mọ̀ sí oyún ṣẹ́wọ̀n ẹ̀gbọ́n akẹ́sọ̀rọ̀ ọlọ́gbẹ́kùnrin akẹ́bà yẹn tọ́jú kẹ́ńdú ó kẹ́ńdú àwọn tí ṣé ọmọ nù ikọ́ mi ṣé ọmọ nù lóṣòdì ó lùkà gómìnà ọlá ọlọ́run náà ní Paso ọlá Jagaba ní Paso ọlá Mùsùlùmí mi olúwọ́wọ́ kẹ́ńdú ó kàárẹ̀ gbogbo tó ṣòdì ó. Ògùnkẹ́ wá sí òun mi lọ́rọ̀ ọmọṣẹ́ ẹ̀kún yàrá jẹ́ bíkì rẹ̀. Ilé bàbá ògùn káàrí àwọn ti kóòdì èèyàn kóòdì ìmọ̀ṣẹ́. Abisola máa wọlé mọ́ra ọmọṣẹ́. Owó ṣe ní kù kálẹ̀ wà tí máa gbọ́ owó ṣe ní wà tí máa gbọ́ gbógun lé láàbàkàlà bí ní kọrin owó ṣe ní wà tí máa gbọ́ pé ń gbọ́gbọ́ náà ń gbọ́gbọ́. Ẹni rere ní gbowó pẹ́. Balinga yayi. Sáfàbì èèyàn bá wà sí lẹ pápì ìwà tí máa gbọ́ wà tí máa gbọ́ kó bàbá yàwó ló ń kí. Olúọmọ afọbajẹ ti rọmọ ikò tó padà dọ́bá ibà wá sí Pasuma ìjàfó ìyẹn wọ́n ṣe gbogbo níbà ọmọ ikò tó padà wá dọ́bá Mùsùlùmí Àyìndé ẹjọ́ òbí ẹni òbí náà ọmọ ikò àwò Olúọmọ àfà ọmọ ikò tó padà dọ́bá gómẹ náà gómẹ. Ọmọ ikò ọba náà akim ọba náà ọ̀rẹ́ Basore afa slot mi nìyẹn o aláyé slot mi ẹ bá sọ fún pé slot mi ni aláyé ẹ sọ fún bọ̀bọ̀ yìí pé slot mi ni ẹ sọ fún sẹ́ẹ̀. Kí n jẹ́ tí Olúọmọ Mùsùlùmí ọ̀ṣọ́ Àyìndé ọba náà egungun tó bá gbé mi ó Àyìndé padà sọ fún mi ẹ̀sìn gbẹ̀mí inú tèmi mo tẹ̀lé Mùsùlùmí lọ mo tẹ̀ ká ọ̀la ọmọ màá ń tó Olúọmọ Mùsùlùmí Àyìndé. Olúọmọ ọ̀gá wa ní Jẹ́sí. Ẹ ò sẹ́wọ̀n ìpín Olúọmọ. Yàrá ọmọ sùn ọ̀gá wa ní ìtàn.
ṣe ìkúrẹ́ wọn ìkúrẹ́ wọn náà ọ̀gá fẹ́ lọ kírun ó nọ́mà ọ̀gá láti kírun aago mẹ́jọ tìlù ó nọ́mà ìkúrẹ́ wọn yóò káyọ̀ o ilẹ̀ ọ̀rẹ́ mọ̀ ìyá òógùn kẹ́ ọlọ́mọ sílẹ̀ mọ́nà lábẹ́ ojú wọn lẹ́sílẹ̀ mọ́nà yẹn ṣọlá wọn èèyàn kúnlẹ̀ akẹ́bà jẹ́ ṣe ga jí o mo rí ẹni bẹ́ẹ̀ ọ̀gá yìí ọ̀gá mi olówó ní ìwọ̀n pé ga jí o ṣe lógún ìsìnjà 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 Papi ìsìnjà. ọmọ àdúrà ló ń gbà àtàbọ̀ ṣáájú owó lòwúrú kí ni kókó ibi ló wà èèyàn ẹ́ sí àwọn sílíà àwọn sagodi pọnà ibi ló wà kókó sàáyà o kókó ọlọ́wọ́ kó jẹ́ ká mọ̀ kókó. Apàṣẹ fẹ́ mi. ó ṣe bí ìkó sáré pàṣẹ ó kú káyọ̀ gbogbo kẹ́tù o ẹlẹ́bí gbọ́ òṣoṣo owó ẹ̀ ń tí mùsùlùmí ní olúwọ́mọ́ ó náwó ẹ̀ ń tí mùsùlùmí ní olúwọ́mọ́ ó lọ́pẹ́lọpẹ́ ẹ̀ ń tí mùsùlùmí ní olúwọ́mọ́ pound sí nàìjíríà ló ń ná pound nàìjíríà ló ń ná jíwọ́ pound sterling nàìjíríà ló ń fi tàmí ṣòro ó jẹ́ bí ìgbó òṣèlú òdìbò gbogbo gbogbo kẹ́tù ilé bí ìgbó òṣèlú ọmọ tàbí tí ó ṣe kọ́ o ọkọ mú ipa àdúrà ní káyọ̀ ẹ̀ mọ́ṣẹ́ Ọmọ alájà. oko káyọ̀ ẹ̀ adágúdú ni wọ́n pẹ̀ gbogbo ọ̀tá àwọn bá wà sí adágúdú kú káyọ̀ tọ́jú wọ́tá mọ́ṣẹ́ ọ̀tún dámínú yẹn mọ̀ yẹ apàṣẹ ọ̀gá ogun kálẹ̀ o apàṣẹ o fẹ́ múra ọ̀ṣọ́ gbàtọ́jú jọ́dá dáadáa ó yá bíbò èèyàn apásínú èrò mọ̀ yó èèyàn dẹ́ndẹ́ múlà ẹ̀ mọ̀ yó tọ́jú alẹ́ lókù àwọn. gbàtọ́jú kàṣó lọ sí ipò rẹ̀ kíkà sí oṣù wọn bí kò ṣe ilé bí mọ́ṣọ́ èèyàn kàṣó síbù. Apàṣínú elébi ìṣe. Ẹ̀jẹ̀ búlà lágbo pàṣọ. èèyàn mọ alájà Alówólé elébi ìṣe. ó jẹ́ bí kò ṣe ó ti pẹ́ ọjà wá sí òbí ó ti pẹ́ ṣáájú àwọn alájà òṣèlú post Ẹ̀wẹ́ lọ́wọ́. èèyàn afásínú ni àwọn ti jọ̀dá ó kárí dẹ́pútì ìdìbò kàṣẹ́sì ìlú mọ̀ Àríkà wọn lè mú. ultimate ó ti fún mi níbi ṣe kọ́kọ́ débí ultimate caterpillar yóò ti ṣe nọ́mà ultimate èrò ìṣe Ọba bá rí wọn lè mú. ultimate caterpillar lára tó tó ṣe lẹ́yìn sí ipò kàṣe Ọba bá rí ènìyàn. ó ṣe bí gòsì wọ́n ní kọ́nà ń bá abọ́rúkẹ́ ẹ̀ṣọ́ kẹ́tù Igbos ọmọ dodo. ilẹ̀ ìdáyà mi kó òdùmọ̀ tún náà. àjì alarago Italian gold lẹ́fẹ́fẹ́ ẹ lọ rí wọn Italian gold lẹ́fẹ́ àjì alarago Italian gold lẹ́fẹ́fẹ́ ọlọ́pàá ọ̀sẹ̀ ẹ̀jì bọ́ o corporate bishop abudul asake kò pa o ẹgbẹ́jú ìsàrọ̀ Dangote ṣe lè bọ̀ èèyàn isolat òkè ọ̀nà ọ̀gá
ẹ bá ń tọ́jú àgbàlẹ̀ tí wọ́n mọdé láwọ́ ajúwọ́lá ọ̀sẹ̀ yóò ṣe lára gold gbogbo Italian gold bá ṣe Italian gold lẹ́ bá fẹ́ ẹ lọ rí lára gold original náà ń ta ọkùnrin bá ṣe ilẹ̀ lára gold ọmọdéṣó lára ẹ̀káàbọ̀ sí ilé agbára pa ṣẹ́wọ́n kò. ṣùgbọ́n ní olẹ́rù kúbọ̀ nínú cyprus gají bó ṣe ń dúró mọ́rí mọ́rí máa ṣọ̀tẹ̀ kó wá bá ọwọ́ ni wo ṣe dásòkè ọ̀gá bá ọ̀gá ńlá ọ̀gá ńlá ọ̀gá ńlá ọ̀gá ńlá ọ̀gá ńlá bọ́ọ̀sì ọ̀gá ńlá ọ̀gá ńlá ọ̀gá ńlá ọ̀gá ńlá ọ̀gá ńlá bọ́ọ̀sì. Ultimate caterpillar. Ultimate caterpillar. Òun náà wá gbàjẹ́ sáfẹ́ wo. Gbani Dangote ọ̀rẹ́ mi Ṣọlá náà. Ilẹ̀ Ṣọlá Dangote. Adéjà Rábórì ìṣoṣo. Ilẹ̀ lòdì ọpẹ́. Ó ṣe mo fẹ́ fà. Oya Rábórì. Adéjà Rábórì ìṣoṣo. Ìyàtà kòkó ọ̀gá ọ̀hún ọ̀ṣọ́. Oya Lady Temi. Kó kí ẹ̀bùn sáyọ̀ ọ̀ṣọ́ wọn lẹ́rẹ́. Ultimate caterpillar. Báwo ló ṣe ń lọ làbájá yẹn ṣe? Wọ́n ti mèsè ó caterpillar rẹ̀ o. Oje Rábórì. Ṣọlá Dangote. Èèyàn kúlẹ̀ bá a sọ. Rábórì. Àwọn tó mọ alájà o. Sagodi àwọn èèyàn. Àwọn tá a gbogbo. Ọmọ alájà èèyàn kòkó. Bàbá oníwárí ìṣòwò ọjọ́. Ultimate caterpillar ẹ̀ wọ̀ ọjọ́. Ó ṣe pé nkúṣẹ́ ẹ̀mí aláàbí o. Caterpillar ẹ̀ mọ́ ultimate. Gbogbo àgbàṣe tó tẹ̀fẹ̀ múra ẹ̀wọ̀n ọjọ́ wa wọn. Dangote ọ̀rẹ́ rẹ̀ lọ́wọ́ òṣèṣẹ́ ọlá. Ilẹ̀ Rábórì. Ilẹ̀ Adéjàtò. Adéjà Rábórì. Oje Rábórì. Àwùjọ fún alájà. Oya Rábórì. Ọjọ́ fún alájà. Gbogbo Coca-Cola. Ilẹ̀ Rábórì. Oje Rábórì. Oje Rábórì. Adéjàtò. Olóko màmá Paso. Adéjà Rábórì. Kò tí lè lọ. Rábórì. Òyìnbó ní bàtà òmòṣó. Rábórì òyìnbó ní bàtà. Ọlọ́ máa dà wọ́n lá. Oje Rábórì. Bẹ́ẹ̀ni Hùsáyọ̀ náà oògùn padà wá on the 15th of August. Hùsáyọ̀ Temi ó ti sanwó. Ó ti pe lérè Pasuma ní akọrin. 15th of August. A máa ṣe lọ́sìn wáàsí 3-1 náírà kí ó bá rán. Ilẹ̀ Rábórì. Òyìnbó ní bàtà mọ̀ṣó. Tọ́jú ọmọ alájà yẹn kòkó. Àbẹ̀fọ́ ọmọ alájà happy birthday in advance on the 30th of May. Ọjọ́ Sunday tó ń padà fi òfurufú. Wàá ṣe gbogbo ọdún láyé o. Dangote sọ́lẹ́mọ̀ ẹ̀ ṣe. Oje Temi Musayore. Oje Temi Musayore. Àjọkẹ́ Temi Musayore. Oṣokùn ìnáńlá. Ọlákùn ìránṣẹ́. Ẹ mọ̀ wo tàbá náà bàbá so. Ọlákùn ẹ mọ̀ tàwa náà bàbá so. Ẹ mọ̀ wo tàwa náà bàbá so. Àwọn alájà ó pọ̀ sí. Bẹ́ẹ̀ bá ti fún ní pàtí ló. Ẹ mọ̀ wo tàwa náà wà ó. Oje Temi ẹ̀bùn sáyọ̀ oṣù. Ẹ̀dù ló ṣòdì. Ọmọ alájà ẹ̀mọ ìṣó. 30th of May. Happy birthday to you in advance.
ẹ̀mí àwọn ṣẹ́gun ọ̀dọ́ náà bàbá oníwọ̀n ní ìwòsàn. ọ̀gá adé ẹ wo wọn ẹ tún wọn wò ẹ̀ẹ́dù lóṣooṣù. bàbá onímì síra bàbá jama ọmọ alájà tó ń ṣiṣẹ́ ní Coca-Cola okùn ìtọ́jú ní àkókò Dangote ṣẹlẹ́mọ̀ ọ̀rẹ́ bá ṣe ẹsẹ̀ yóò ti pẹ́ gan èèyàn kúlẹ̀ akẹ́bà yẹn bá ṣe. swaga kà mẹ́sàn fún ọgbọ́n ẹ̀wọ̀n kórìí dé ẹ̀wọ̀n àgbà ní ìtòrí ìmùsáyọ̀. ojúṣàgà ní ìjà mi lójoojúmọ́. fáwọn bèbí wọ̀ ọ̀gbọ̀tọ̀ ìgbàanù sí àárín. pàápàá. ẹ̀sùn èrò ṣe dáadáa ń gbóté ló sọ bẹ́ẹ̀ ó ní kẹ́ ṣe dáadáa ṣe dáadáa. Sagodi ká ṣe dáadáa. Aisha tó rají. Sáríà. Oṣoorají Aisha tó oṣù. Ẹ̀sìn Sùlìyà. Dangote ṣe lè bọ̀ bàbá tó jọ mí. Oṣù kò sáyọ̀ gbogbo. Ewúrú jímọ̀ orílẹ̀ báyìí. Aisha tó rají o. Ara àwọn stars wà ní. Àwọn adẹ́rìn kò ṣe lónìí. Up Tampa. Success Jimoh Labaso Alabi. Ọlọ́pẹ́ ẹ̀rẹ́ Alabi. Oṣù Aisha ti. Ìyá tó jì ní Bọ́lárí wa mọ̀ ṣe. Ó bàbá rẹ̀ ní dé California. Ilé tí ìjẹ́ Bọ́lárí ìwà. Aisha tó ráyò. Oníjó tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní Paso. Aisha tó ráyò. Owó ti dé kúnlẹ̀ àbá kàlàfíò. Aisha tó rájúrájú. Wà á tún lọ́wọ́ jù báyìí lọ Paso. Ọkùnrin àbálẹ̀ tó báyìí lọ òun náà Aisha tó. Áfíríkà mọ̀lì orílẹ̀. Ìtòmú àwọlé ẹ̀ náà Aisha tó rájú jù báyìí lọ ọ̀sẹ̀. Jùdí tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ Paso àmì. Ó ṣe tún sí ọmọ Bọ́lárí ìwọ ọmọ ìṣòro Túnjí wà tí máa gbọ́ pé ń gbọ́gbọ́ náà ń gbọ́gbọ́. Sagodi lelelele òkè láwà gómìn èèyàn mi. Túnjí wà tí máa gbọ́ pé ń gbọ́gbọ́ náà ń gbọ́gbọ́. Wà tí máa gbọ́ bí wọ́n ṣe ń sọ pé ń sọ́sọ́ náà ń sọ́sọ́. Bàbá Yomi dé California oṣù. Ìbàdàn ṣànílé Ìbàdàn nílé ní ọ̀lẹ́mọ̀ṣọ́. Bàbá òṣà. Oṣù Túnjí Bọ́lárí wa. Bàbá Yomi dé ní California ọmọ ìṣòwò. Lọ́tí tó oṣù Túnjí máa wá. Sáàtì ilé ògògò. Ògògò kú lọ́dọ̀ ìgbírí. Òkú lọ́gọ́ta ò dá pọn Paso. Ògògò lọ́dọ̀ ọ̀mọ̀ṣọ́. Ẹ̀gbọ́n Kọ́lá Gọ́sọ̀ ọmọ ìṣó. Gbọ́dọ̀lú ọmọ tí gbọ̀ngàn olúfi ìránṣẹ́. Ọmọ gbọ̀ngàn olúfi Kọ́lá Gọ́sọ̀ ọmọ náà. Ògògò táwọn òye ẹ̀gbọ́n Tolú. Ìlàrò ṣànílé ẹ̀gbọ́n wa. Ẹgbẹ́ yìí kan ọ̀rọ̀ wọn ṣe o. Abẹ́ bí ọ̀gbìn. Ọmọ dọ́là pọ̀ ọmọ ṣe. Abíkẹ́ ọ̀gbìn ọmọ ṣe. Báyìí náà àwẹ̀lé aláàgbé wọn sí. Kọ́lá Gọ́sọ̀ mi kọ̀ọ̀kan. Kọ́lá Gọ́sọ̀ àwọn ọmọ ìṣe àwọn ti kọ̀ọ̀kan ló fi ìyẹn ọmọ ìṣe wọn. Jọ́gá náà Òṣogbo Ìnọlá. Jọ́gá ọ̀gá Òṣogbo Ìnọlá. Bàbá òṣà ń gbé ló wà. Ọmọ dọ́là pọ̀ ọmọ bá mi Àyìnlá kan ní ìfẹ́ kẹ́mẹ́kẹ́mẹ́ ọmọ kẹ́mẹ́ kó àrùn wọn ṣe
Kọ́lá kọ́sọ̀ mi ọmọ òṣèbínú. Òṣèbínú sí. Kọ́lá kọ́sọ̀ mi ọmọ òbáyọ̀já. Òráyè ìjà o. Kọ́lá kọ́sọ̀ mi ọmọ òbíṣọ́tẹ́. Òráyè ọ̀tẹ́ o. Ọmọ gbọ̀ngàn olúfin ìyá ọmọ òbáyọ̀já. Òráyè ìjà o. Gbogbo gbọ̀ngàn EFC gbogbo Pasuma fans club òun ni chairman Pasuma fans club gbogbo gbọ̀ngàn. Kọ́lá kọ́sọ̀ mi ọmọ ìyàwó dáńté. Èèyàn dáńté ní ọ̀gá wa. Èèyàn bí ọdún Chicago ọmọ ìṣó. Kọ́lá ní tèmi ní tèmi o, ò jẹ́ báwọn sí ní ọ̀tẹ̀. Èèwọ̀. Ò jẹ́ báwọn péjọ, àbòsí lọ́wọ́ mi máa ro kókó dáadáa. Kọ́lá afẹ́pẹ́ àmọ̀dání. Sagodi. Afẹ́pẹ́ ọmọkùnrin wájú. Títọ́ lọ kò dúró ọmọ adáńgbé ní ẹ̀ma tó ti bí wọ́n o. Olè má lójú ìmọ̀lẹ̀ nìgbò. Màmá dọ́ọ̀gì ẹ má tójú ìmọ̀ ẹ̀ o. Sísí èsìkú lóde Ẹ má tójú ìmọ̀ ẹ̀ o. Wọ́n ní bá tójú dúdú. ayé tètè dá mi mọ́. Ilé onílé ìtàlẹ̀ àlẹ́ ṣe. Ilé onílé ìtàlẹ̀ àlẹ́ ṣe. Àǹtí tó rẹ̀ dí o, ìyẹn tó yẹ sí ẹ̀. Onílé ìtàlẹ̀ wọ̀n ṣe. Ewé sàn ní àlè. Ó kárí onílé ìtàlẹ̀ ẹ̀. Àbóṣà. Èyàn sàn ní àlè ẹ̀. Ọmọ yẹn. Ó ṣe mọ̀mísàjà rúkàyà tó ẹ̀. Màmá Jani ẹ̀. Ilé ìtàlẹ̀ ìmúṣọ. Àwọn ti bá dán o àwọn ssg 100 àwọn Kọ́ládé Oscar 100 Oṣeruka alias ìyá ajá ọ̀rọ̀ pọ̀ alájà ajá rúkàyà àti òun bá tọ́jú tí wọ́n ṣe o ilé ẹ̀yọ́ mi lẹ́yìn mi sanu ọgbẹ́ ìbálẹ̀ o Ewúrú ọmọ lẹ̀. èèyàn fry o mo ṣe Èkó láti. elí ò lè wọ́n ṣe ká nígbà. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Ọlá fẹ́ńsà ọjọ́ yẹn bolo wà. olóòlù wọn ṣe 100 olóyàtọ̀ àìmọye kánífà ẹ̀tọ́ fi ṣe tábà sọ̀rọ̀ kánífà nípa ẹ̀rù ìyá ajá western kánífà ẹ̀hún ìyá gbàṣẹ́ Ẹ̀ríkì oníwẹ̀sẹ̀. western kánífà ẹ̀hún yọ̀mí balẹ̀ western kánífà ẹ̀hún ti ń gbàṣẹ́ Kóràṣìdì oníwẹ̀sẹ̀. western kánífà ẹ̀hún alájà ajá western kánífà ẹ̀hún ọ̀tí ń gbàṣẹ́ rúkà. Ajá lóníwẹ̀sẹ̀. Western Ghana no network Western Ghana ti gba ooo Western Ghana Gani Ugaba bọ́lọ́ bá mi ìṣànú ẹ sọ gbogbo àtọ́ bá lọ ó ṣe ọlá ọmọ sílẹ̀ wọn ò ṣe wọn ká Tiẹ̀ka. ó ṣe o bàbá péjì yóò súlẹ̀ o. historia Apasino. mọ́mì ẹgbẹ́ ń bínú Èèyàn dẹ̀dẹ̀ fúlà ó pọ̀. mọ́mì ẹgbẹ́ ń bínú mọ́mì Yàjú ṣíàmánì. Ọ̀gá kan. ọlá àwọn sílẹ̀ mọ́ra yóò ṣe wọ̀ o. ẹ̀yọ̀ bá wá sí ọ̀rọ̀ ẹ̀jú bọ́. Súsù. ọlá ọmọ sílẹ̀ wọn náà ṣe dáadáa. kọ́kọ́rọ́ àpòlẹ́ àdó o. Ibà lọ́mọ ẹ̀dán. ọlá bàbá núrò dín ní bàbá bàrẹ̀kẹ̀ sọ dàbí pàtà ìmọ̀ṣẹ́. Ọ̀rá fẹ́ńsà.
èèyàn kan mọ̀ ní ẹ̀hún èèyàn fi oore ẹ̀ka. ìkórà ṣìrì bàbá méjì. ó dáre ìmọ̀ ọ̀sẹ̀ ẹ̀dẹ́ adékè sára mi bọ̀sọ̀rọ̀ ọlọ́mọ sílẹ̀ mọ́nà kọ́kọ́rọ́ kọ́kọ́rọ́ abúlé ẹ̀dọ́ bá ń tọ́jú oníbà ẹ̀dọ́dọ́ oníbà ẹ̀kún ìjàfó ọ̀tọ̀ ẹ̀tẹ̀ ìgbọ̀nà tọ́jú Muhammed Musa ọ̀pọ̀lọpọ̀ Musa tọ́jú déṣù ọ̀ọ́kan òòrùn ẹkùn balẹ̀ wọn hòtẹ́ẹ̀lì tá a máa ṣí láàyè wá máa ń pè dam ṣùgbà ẹ̀lọ́dún lọ. ṣé o bọ́ ọ̀sẹ̀ ní o arẹ́gbẹ́sẹ̀ á. ikọ̀ dúdú. mo ti dé láti Pasuma ọkùnrin. àní kí ṣáà àmúṣe. ọlá bàbá bílíkì àní kí ṣàbọ̀ o ọmọ jíbọ̀ làbàṣọ ó ti pẹ́ o sẹ́gbọ̀nyà àlàbíyìn lọ́mọ bọ́sẹ̀ ẹ káàbọ̀ sílé agbára bá a sẹ́ẹ̀kù ṣùgbọ́n nínú lẹ́rù kúrò ní ìsáyẹ̀kù Shoprite bọ́rí mi kọ́rí máa ṣọ̀tẹ̀ fún wa tọ́ba ni mo kárí sọ́dà sókè mo ga bá ọ̀gá ńlá ọ̀gá ńlá ọ̀gá ńlá ọ̀gá ńlá ọ̀gá ńlá bọ́sì ọ̀gá ńlá ọ̀gá ńlá. àwọn kà mọ́ action èyí kà mọ́ action èyí Oluomo abúlé àdó ìṣòwò dúpẹ́ ilé bàbá mi sọ àmúṣe bàbá ní orí nìyí o bàbá fàlùkùsù bàbá fatai bọ́sẹ̀dé náà tún náà lẹ́gbọ́sẹ̀ ètò ṣòwò ó ní bàtò dúró dúró. ayé bèbè dárí mọ́. ó ní bàtò dúró dúró. ayé bèbè dárí mọ́. ọ̀gá ọmọlá àwọn oníṣàyè. ojú ti làwọn ti mọ̀ mi. yọ̀ọ́ kan pàtàkì o ìlú òní fújì o tó bá bò Pasuma 99% of people ya ni wọ́n lò ó. Ọlọ́mọ Súlè ènìyàn lájọ́. ẹ̀ẹ́dẹ̀gbà aṣọ ìta a ní kí ṣáàbọ̀ sọ. adúfẹ́ gbogbo sí a. Ṣọlá Shoprite àbókù ẹ máa wò. kàmọ́ action mọ̀ ọ́n ṣe. ọmọ ẹ̀dọ́ gbogbo sí a. Ọlọ́mọ bàbá sì jì àwọn tolú ọmọ abúlé àdó ẹ kú palẹ̀ wọn hòtẹ́ẹ̀lì tuntun yíwọ lábàṣọ yàrá mọ́ sí. tọkàn lọmọ ṣínà Ọlọ́mọ lórí abẹ́ pariwo bẹ́ẹ̀ bá kú palẹ̀ wọn hòtẹ́ẹ̀lì tuntun tọkàn lọmọ ní ẹ̀ lábúlé àdó òjì yíwọ oníyẹn tó bá ti ṣoríire oríire akẹ́ni tó jẹ́ Àjíbọ́lá Pasuma tí wàá kú díẹ̀ Ọlọ́mọ ló sọ̀rọ̀ bẹ́ẹ̀ Oluomo lábúlé àdó tọ́jú ká mọ́ action ṣe lẹ́ka mọ́ ilé action ẹ máa tọ́jú Oluomo. ó lè mọ́rí gbogbo sí a. Síndodo Táyọ̀ ilẹ̀ òdù òkè ṣe Àyìnkẹ́ òdù òkè kárí Táyọ̀ wọ́n ṣe ká. Síndodo lèlè. sọ pé síndọ́dọ̀ lèlè òun ló nà wọ́n yẹn. Àyìnkẹ́ lẹ́rìn yẹn ó lọ bẹ́ẹ̀. òun ló lọ́wọ́ yẹn bóyá Síndodo lèlè. òun ló nà wọ́n yẹn. Àyìnkẹ́ ló lọ́wọ́ yẹn. síndọ́dọ̀ lèlè yẹn òun ló nà wọ́n. Ọlá àwọn Súlè mọ́nà ojú kà mọ́ omi ìyá aṣọ ọlọ́mọ Súlè mọ́nà ó lọ bẹ́ẹ̀. ohun tí rìn náà ni. Síndodo lèlè ó lọ bẹ́ẹ̀. èyí àdùnfẹ́ òṣèlú àdùnfẹ́ mi Táyọ̀ àdùnfẹ́ ẹ̀dá àti fètíà Táyọ̀ Amusa ó lọ bẹ́ẹ̀. Táyọ̀ Amusa àwọn bàbá lèlè. ilé Amusa ohun àdùnfẹ́ òṣèlú ẹ wá wò fètíà ẹtọ́jú fẹsẹ̀ tó yọ̀dí àǹtí tó yọ̀dí ẹtọ́jú fẹtíà ó lọ bẹ́ẹ̀ yẹn àǹtí tó ó yọ̀dí ṣe àdùnní òṣègùn àdùnní òṣègùn
Adùnní ní ìfẹ́tì àmì akóyèdè èyíṣe. Oníkálukú ló lọ́wọ́ ẹ̀. Adùnní akóyèdè ìyàn ìfẹ́tì àmì. Sagodi yẹn. Ọjọ́ ìfẹ́tì àmì ni Adùnní akóyèdè ìyàn sẹ́fọ̀n ìyànṣe. Bàbíkà mọ́lì ọ̀gá ń bọ̀. Gbogbo so é. Àìkàn mi ìtayọ̀ òmùjọ. Fẹ́tí àìbẹ̀rẹ̀ èyí àánú ní àgọ́ èdè sọ. Àìkàn mi ìtayọ̀ ọmọ. Odò òkè mi ìtayọ̀ sí gbogbo. Ìyàdùn fẹ́mi lómi dáyọ̀. Musa dáyọ̀ àyọ̀mọ́ tí wọ́n mọ́ ní lọ́kẹ́lẹ́ tí wàá sọ. Oníkà ẹ̀ máa bò jẹ́jẹ̀ wa. Àwọn tó bẹ̀rẹ̀ sílẹ̀ ọpọlọ agbára bàbá sọ fún wa wà bí ní ìbò ìyá àdùkọ sọ fún wa àtọ̀sà ọkọ̀ ọ̀hún ṣe. Ṣéégò gbogbo sí àpótí owó wọ́n máa fi ẹ́. Ìyá Jẹ̀bú àdùkọ dáyọ̀ ní jẹun. Oko Zaria. Ìkọ́kọrẹ́ ló jẹ́sùn bàzó. Ìkọ́kọrẹ́ ló jẹ́sùn alámi. Abidjan Jẹ̀bú ẹ lọ́ra pín wọ́n. Ibà wọn sọ ẹsẹ̀ mi ẹ máa jẹ pín. Ẹ máa jẹ pín dáadáa. Àdùfẹ́mi ìtayọ̀ màmá onípín. Orí ẹ máa jẹ pín. Ẹ máa jẹ pín dáadáa kúnlé náà bá kalà bí òkúnlé. Ìpínwọ̀n ẹ̀dì ìbá wọn sí. Yàrá ọmọ sùúrù gbogbo. Adùnní ìpínwọ̀n ẹ̀dì ìbá wọn sí. Bàbá Àyìnkẹ́ ìpínwọ̀n ẹ̀dì ìṣomọ̀ṣá. Sọ́nà sẹ́kẹ̀tì. Madam Jọ́jẹ́ ìpínwọ̀n ẹ̀dì ìṣọmọ̀. Olóòní tí ó jẹ́ kí òun ló mọ̀ ìpínwọ̀n ẹ̀dì ní Àyìnkẹ́. Sínúdó mi táyọ̀ wọn ṣe o. Ó ṣe wù mí sórí ọlá ẹrù kú kóyìn láti fá kóyìn láti ẹrù kú. Ṣàjẹ̀bá òṣàtù balógun o. Balógun bá òṣàtù mi ò jẹ́ bá sá. Akíbùjì náà kọ́. Ọ̀hún ni màá rí. Ìjẹ́rí ìlò fíṣù. Àwọn ọlọ́rin aláàjì kókóró kan. Ìtàgbàgbọ́ lọ́jọ́ sí. Bàbá ọ̀hún ni màá rí. Kò sí lọ́gálì tí mo rọ̀ ọ́. Ọ̀hún ni màá rí. Báwùsọ̀ lọ́gbọ́ Adélu lọ́dọ̀. Madam Ṣàjẹ́ lọ́gbọ́ Adélu jà. Ṣẹ̀rí pé bá a sọ tù ú. Wọ́n ṣe rí tẹ́lẹ̀ tí ẹ mọ́lẹ̀ Ayọ̀ká. Sájà wọ́n ní ìyá bèrè lọ́wọ́ ẹ̀ o. Sọ́fà ẹ̀. Pé kí ló fi ṣe ọ́? Ọmọ ọ̀dọ́ rẹ̀. Lówó lè fọ́nrí. Ẹrù kú. Wùmí torí ọlá ẹrù kú. Yé orúkú o. Ó pọ̀. Mo máa rù. Ta ló sọ pé kò pa Wùmí torí ọlá? Queen Latifah ti jáde Paso part 1 ó kú part 2 àti ìbáraká. Ó máa tó jáde làbáká mi ó ṣe mú mi o. Ó ṣe ní wọ́ọ̀bẹ̀. Ẹrù kú. Wùmí torí ọlá ẹrù kú náà. Wùmí ta ló sọ pé kò pa Paso? Wùmí tí bá ló ti pa ọ̀pọ̀pọ̀ ẹjọ́ bá ẹ̀gbẹ́. Jíbọ́lá tó bá ti wọ́n balẹ̀ gbogbogbò adébó ti ń bọ̀ ọ̀pọ̀. Happy wedding anniversary Wùmí torí ọlá happy wedding anniversary. Ẹ ti kúrò ní market tó Paso, ó ti kúrò market ẹ̀
Wùmí torí ọlá ó ti kú market ti pẹ́. Bọ́lá Jíbọ́lá bá sọ fún Wùmí torí ọlá pé ó ti kú market ìyàwó Jẹ̀bú. Oṣù Alpasilo. Bóyá olúwa ní onílẹ̀ gbálẹ̀ olúwa ọ̀gá yìí náà ni olóògá wa náà ni àwòsàn ní àlì ọ̀gá wa náà ni ọkùnrin kákọ́dù ọ̀gá wa náà ni Táíwò Kòkó ọ̀gá wa náà ní Bàzó. Ìlú wa lọ nílẹ̀ gbọ́rẹ̀ ó náwó wò kọ́lá. Ó náwó wò nítorí ọlá. Olówó náwó Kòkó ìlú wa ló sọ bẹ́ẹ̀ onílẹ̀ gbálẹ̀ olówó náwó Sọ̀ní Àlì òun náwó yín kágọ́dì owó òun nítorí ọlá lòun ná òkè owó náwó wọn bè láre ó yàrùkú báyìí ó pọ̀ Bọ́lá Jíbọ́lá ọmọ wọn níjẹ̀bú ètò ìkúnlẹ̀ báyìí máa bóyá Kẹ́mi Akórèdé ẹ wo sí ní ọkọ̀ líìkì o ẹ wá wo sí ní ọkọ̀ líìkì àtúbọ̀ oògùn kì í ṣàkọni àwọn fẹ́tì àgan ẹ̀yìn ẹ̀nà wà àwọn síndóró gan ọmọọṣẹ́ ẹni wọ́n òkè oògùn kì í kára ní àwọn sí ní ọkọ̀ líìkì o. Bàbá Ògùn. Yàtọ̀ sí Tóyọ̀sí ó bẹ̀rù Tóyọ̀sí bàjẹ́ ó ní Tóyọ̀sí ó sì nú wọn. Ó ṣe Bọ́lá Jíbọ́lá ẹ̀wọ̀n Wùmí torí ọlá Queen Latifah tí Wùmí iná ó bá àzúmá wọn ò jẹ kúnlé. Ojú sọ̀rọ̀ láàdédé jù ojú sọ̀rọ̀ láàdédé jù ìyàwó alájì ojú sọ̀rọ̀ láàdédé jù o. Ojo nice. Ojo nice. Ojo nice. Àwọn báàzì, ọmọ báàzì. Oya nice. Abolore, abo nice. Twice as nice. Ẹ máa kì í ṣàmì alábàárẹ̀ o. Bàbá Ògùn àwọn èèyàn ńlá. Gbogbo yé ọpẹ́lọpẹ́ Musa Muhammed Adébọ̀rẹ́ àwọn ìṣẹ́rọ alábàárẹ̀ o. Oluomo àbọ̀rú ìbọ̀ àbọ̀ ìbọ̀ ṣiṣẹ́ ní tó bá ń jẹ́ àìsàn ìjẹ́ àyìnbó àwọn oríwò àwọn aṣáájú àgọ́ aṣọ iṣẹ́ àbọ̀dún kọ́ lọ́hùn jẹ́ máa bọ̀ sí. àyìnbó bóyá káre kú mú ìtumú jí ṣàmú nọ́mbà wá. ṣàmú nọ́mbà tù. ṣàmú nọ́mbà tù. Ọmọ ṣàmú nọ́mbà 4. Èèyàn mẹ́kúrúkú ọ̀nà ọmọ bá sí èrè ọ̀. 36 connection tẹ́ ẹ bá àti Òṣogbo. Ẹ ti máa rè tó jẹ́ Mùsílíù o. Èèyàn ti tún máa rè tó jẹ́ Kàdóso. Èèyàn ti bàbá jọ̀dọ̀ pé kó sàríyá o. Èèyàn fi ìgbọ́nsì ìtàn òjò bẹ́ẹ̀. Ó yẹ kébù àgbàkí. Bóyá kára lásà láti ó akọ́bí Sudan ṣùgbọ́n lóore mi tóyì olùkọ́ mi wà yìí ní àtàkárì mi ò ní àgbà o. Àwọn ọ̀làwọ̀ tààrà lówó òní. Àmàsínò onídàájọ́ sí àmàtà márùn bàtà ilé ẹ̀fẹ̀ rí bọ́ọ̀dì ó jẹ́ wọn lórí mi
ó má yọ̀ láyọ̀ jù ó lè jẹ́ wọn ló rọ̀ láwọn ó má ṣe bá wọn fọ́nkù àwọn sátìrà ọmọ ni ṣòun ló lọ sọ gbogbo ọmọ Ọlájídé. Èkórà ṣìrì. Ọ̀gá oyè tó kára wó. Súpù dé. Oyè tó kára wó. Àyìndé ó máa ká ẹ̀ẹ́dẹ̀ pàṣẹ. Ẹ máa lọ bó. Ẹ̀dẹ̀ búlà. Wọ́n bí. Yàrá máa ń sùn. Ó sùn. Bàbá tó bí bàràkà tó ṣòun ló bí wàsílà. Kẹ̀sìrò bàbá kan náà ló bí wàsílà pẹ̀lú bàràkà o. Bàbá ògùn. Jọ́sítò náà ní jọ́sítò. Kẹ̀sìrò jọ́sítò náà ní bàṣọ. Jọ́sítò náà ní jọ́sítò. Kẹ̀sìrò jọ́sítò náà ní bàṣọ. Àníbò kì í ṣẹ̀ṣẹ̀ náà ń kálẹ̀ lọ́mọdé. Kẹ̀sìrò kì í ṣẹ̀ṣẹ̀ sẹ́ kálẹ̀ lọ́mọdé. Kàtí kékeré dòdò. Yàrá Olúwa ṣe kọ́ mi. Lùpà. Àníbò kì í ṣẹ̀ṣẹ̀ kálẹ̀ lọ́mọdé. Kàtí kékeré dòdò. Olúwa ṣe kọrin. Àtẹ́jú gbogbo kọrin. Kẹ̀sìrò báyìí tó ń pààrọ̀ pẹ́rẹ́ ẹnu ẹ̀ àdùn. Èmi ò parọ́ yìí. Àtẹ́jú. Mo ò parọ́. Ẹ̀jẹ̀ búlà. Ìgbà ọ̀dọ̀. Báyìí tó bàlá Àwọn ẹnu ẹ̀ àdùn. ìgbà ọ̀dọ̀. Gají kó Gají ọpọlọ lèmi ń lò lè jẹ́ kórin tèmi ọ̀dọ̀ òtútù. Ọpọlọ lèmi lò ló Lè jẹ́ kórin tèmi ọ̀dọ̀ òtútù. Ọpọlọ lèmi lò ló Lè jẹ́ kórin tèmi ọ̀dọ̀ òtútù. Ságàjì. Ìwọ jẹlá. Ọ̀gá èrò tó ń lọ sí Sókótó. Ẹbí wọn ní Sókótó. Àyìndé èrò tó ń lọ sí Kàbọ̀ṣà. Ẹbí wọn ní Kàbáṣà. Èrò tó ń lọ sílẹ̀ Kádùn o. Ẹbí wọn nílẹ̀ Kánú. Ẹ ti èrò tó gbà lọ sí Èkó èrò Àyìndé. Ẹ bá kí wọn lè ní ìlú méjì. Ẹ tọ́jú ọ̀gá lórí tó jẹ́ ẹ̀dùn. Ìsọba lóṣèlú Oluomo ló ń bẹ níwẹ̀ adẹ̀ tí wọ́n jọba ló jẹ́ àṣìwọ́. Kílódé Oluomo kílódé Oluomo kí ló ṣẹlẹ̀ rà ọ̀gá kílódé. Ọ̀gá wa láti gbádùn ọ̀gá wa ò kì í gbóòlù ó láti máa jó ó láti máa fit. Ìsọ̀lẹ̀ local government
ọmọ òṣèlú local government òjòdú local government tí ẹ ní gbogbo ẹ̀ ọlọ́run ló ní orí bẹ́ẹ̀ ibà sí òun ẹsẹ̀ ẹ̀kọ́ tí ẹ ní ọlọ́gbẹ́kùnrin akẹ́bàjẹ́ bá so egungun tó bá gbé ní o àyìnbó bá dáṣọ òun kò òun yóò ẹ tí bẹ́ẹ̀ mi nìkan gàjí tó tẹ̀lé mi sí ìlú lọ bàbá òkun kò tí ẹja wá kú lẹ́rìí o àyìnbó. ẹ ṣe bá yín gbó ẹ ṣe bá yín gbó ẹ̀kẹ́ lè rọ́nà lọ ẹ ṣe bá yín gbó ẹ gbà fún ẹ gbà fún. àgọ́dì àtọmọ kékeré ẹ gbà fún. gòdì kan gbà fún ọ̀nà kan gbà fún. àpótí owó bàbá èbúté kan gbà fún kan gbà fún. gàjí oníkan gbà fún kan gbà fún. ibi ló wà ewúrú ibi ló wà àwọn tẹ́sí ilé bàbá ògùn kẹ́kẹ́ fún kẹ́kẹ́ fún. igi London bíbí owó ṣe ní ó ní ẹgbà fún síhù ọmọ akínsọ̀yà o ẹgbà fún síhù ẹ̀ẹ́dẹ̀ lè rówó ná. ẹgbà fún. òògùn káyọ̀ kábà ọmọ bàbá wúlò ẹ̀yẹ mọ̀ ṣe. ẹgbà fún Musiliu kẹ́lẹ́ ròdò ẹgbà fún Musiliu kẹ́lẹ́ ròdò. àwa tá a lo smc láti bá a lọ sí i. owó ṣe ni wọ́n bẹ̀ ó gbádùn. bàbá èbúté ó lo smc òun ojú gọ́ọ̀mẹ̀ sí i. àpótí owó ó lo smc òun. ojú gọ́ọ̀mẹ̀ sí i. àwọn nọ́mbà 2 ikú ní kí sàrùn pàṣẹ Sagodi ó lo smc òun. ojú gọ́ọ̀mẹ̀ sí i. Oya bigi ó lo smc òun. ojú gọ́ọ̀mẹ̀ sí i. owó ṣe ní ó lo smc òun. ojú gọ́ọ̀mẹ̀ sí i. Sapapi ó lo smc òun. ojú gọ́ọ̀mẹ̀ sí i. Mọ̀súrù àbó ó lo smc òun. ojú gọ́ọ̀mẹ̀ sí i. wọn ò tẹ̀ tó òde ẹ̀yin kan pẹ́ ẹ̀ ló smc ewúrú ó gbádùn. ẹ tó fún yín lóúnjẹ toilet gbọ́ wa ó bá bá bò mí lọ. gbẹ̀sọ̀rọ̀ toilet ọ̀gá wa ẹ̀kẹ́ èlò lẹ̀ ná gan àìwò ni. Susu yẹ súpù ó ní kókó. Koko Junior lé smc ojú gọ́ọ̀mẹ̀ sí i. ọ̀gá àgbòdo tà ní mẹ́yìn ló ta ko ìyá lọ má gbà ó sùn àgùntàn tí ó bá yẹ èkó ìmú ẹ̀ àyà ayọ̀ ọ̀pọ̀ ilẹ̀ o àyìnbó mọ́nàmọ́ná ló kìlọ̀ ìjọba jẹ́ kí n jẹ́ ìjọba jẹ́ kí n jẹ́ ìjọba jẹ́ kí n jẹ́ tó bá jẹ́ tí ká lọ ó sọ tó bá jẹ́ tí ká kọrin tuntun yàtọ̀ sí jíjẹ́ àgbà wíṣítì tó bá jẹ́ tó lórí ìjọba shop and shop tó bá jẹ́ tó kíkù ìjọba shop and maga shop ìmọ̀ràn bá gbogbo. wíṣítì ṣọmọ ọwọ́ iná mi yó ó ṣe ní ètò dábì torí ìsìn bíbí ẹ̀dá ronú ọ̀kan ṣe ẹ̀gbà tó níní lómi Yàrá bọ́lá làwòrán. dìgírì oníjàmbá làbà ìgbà. ìyá ọlọ́mọ bàbá gbọ́ ọlọ́mọ. Kẹ́ńtò gbogbo kẹta èèyàn orílẹ̀ kẹ́ńtò
mú bàbá náà lọ́mọ. ẹ̀kọ́ mọ́. Easy ẹ̀rì kẹ́kọ̀ọ́ mọ́ kẹ́ má sọ wọn nù. Kẹ́sìrò ojú náà rìn ló bímọ. Ojú náà lè tọ́ kẹ́ lè rí ogun ṣe. Lówó lè mọ́rí gùrù. Bàbá ògùn èèyàn. Àyìndé ó yá ẹ jẹ́ ká gbé lárugẹ. Ẹ jẹ́ ká gbé lárugẹ. Eré fújì Yorùbá. Eré fújì yọ̀gẹ̀yọ̀gẹ̀. Àwa ò máa ní dọ́là ẹ̀. Iwájú làwa ó máa lọ. Sagodi. Iwájú làwa ò máa lọ. Ìsìwẹ̀dá ò máa fẹ́ níwọ̀. Kòríà ó ṣe bórí ẹ̀ nílò ìyọ̀ni. Sagodi. Orí ẹ̀ ní lálábà. Ọmọ ẹ̀dán. Orí ẹ̀ nílò ìyọ̀ni. Gàjí ní ká máa wálé ààyè mọ́. Lówó lè mọ́rí. Orí burúkú ẹ̀ ní iṣẹ́ òkú wa. Òbèlú ọjọ́ ta. Mo fẹ́ ìyàwó kan lọ́jọ́ ọmọ. Òun lè sátidé nínú ilé mi. Òun dẹ̀ tún lè Sunday. Bravo. Àpé Akínsọ́yà oṣù iná ní ṣá. Oṣù iná ní kí ló dé. Mo fẹ́ ìyàwó kan lọ́jọ́ Jímọ̀. Òun lè sátidé nínú ilé mi. Gordon ó dẹ̀ tún lè Sunday. Ó wá dọjọ́ Monday. Ó fẹ́ máa lọlé wọn ló bá ní ìmú wa. Wọ́n bá sọ pé mi ò bàbá kárìn. Ó lọ ti tán fọ́ọ̀kì kò ṣáájú bá wàásù ojú kò ṣá. Bàbá ògùn ṣe bẹ́ẹ̀. Ṣe bẹ́ẹ̀. Ṣe bẹ́ẹ̀. Ṣe bẹ́ẹ̀. Sọ́nà sẹ́kẹ̀tì ṣe bẹ́ẹ̀. Ṣèrí bàbá ẹ̀. Gbogbo wọ̀ sí ọ̀dà ni. Ó ti tán fọ́ọ̀kì kò ṣá ó ti dá ìjọ wàásù ojú kò ṣá. Olórí náà máa ń lọ. Ajíbọ̀lá o, aṣọ òní kò sá. Kùsì bọ̀kọ̀ kùsì bọ̀kọ̀ kùsì bọ̀kọ̀ ẹ wá pé kùsì máa rọ̀. Bódì ẹ wá pé kùsì máa rọ̀. Ẹ̀bẹ̀ ni ó bẹ̀ yáyé. Ẹ wá tó ọmọ yìí kò yá o. Ẹ wá tó ọmọ yìí kò yá o ti dá ìgbò wá jọ̀nà máa. Sagodi ṣe bẹ́ẹ̀. Ṣe bẹ́ẹ̀. Áfíríkà mọ́lì ṣe bẹ́ẹ̀. Báàfì. Àbíkútì iná ẹ̀kọ́ Fújì wà ní. Tókùbọ̀ èyí tó ń gbàgbọ́ lọ́jọ́ sí. Sagodi. Fújì wà ní. Ṣàmẹ́ kò sí lọ́gá. Kẹ́sìrò Fújì wà ní. Yéèsì. Ló bá dèrú London. Ló bá dèrú Germany. Korea. Ló bá dèrú Holland. Ẹ̀rù pé bá sọ ti lọ́gbọ̀n bíkì. Mo ṣe rí tálẹ̀ntì wọn ò wá o. Sájà ọmọ ní yóò béèrè lọ́wọ́. Bàbá èbúté ìgbé kí ló fi ṣe ọmọ òdòrè. Ewúrú. Ogun. Bàbá Ogun. Ọkàn ló wà. Bàbá Ogun. Igi tí ò wúlò. Ẹ jẹ́ ká fi dáná ni. Iná tí ò wúlò. Ẹ jẹ́ ká bomi páàdì. Owó ní kókó. Òkè owó ọ̀gá. Tókùbọ̀ Súsú Yéṣu. omi tí ò wúlò. Ẹ jẹ́ ká bomi páàdì. Ọtí tí ò wúlò. Ọmọ líle tí ò pọn o. Ẹ jẹ́ ká máa ṣàdúrà fún. Ọmọ ẹni ò ní burú táwọn àlejò fún pàjọ ọmọ búrọ̀ òjò. Èso olójó tí ẹ̀ tọ́wọ́ òbúrò bọ́sẹ̀. Ó ti là. Ibi ló wà. Mèwúrú ibi ló wà. Ó sùn. Wọ́n sùúrù. Yàrá mọ́ sùúrù. Ọmọ búrọ̀ òjò lọ́jọ́ tí ẹ̀ olójó tí ẹ̀ tọ́wọ́ òbúrò. Lẹ́kọ̀ọ́ gají. Sagodi. Sona Shama.